بسم الله الرحمن الرحيم. رب ازرع لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من اهلي أرنا أهي إذن به أزري وأزريك في أمري كي نظفي أكار كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت ذلك يا موسى. قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من اهلي هارون اخي اشدني به اسري واشركه في امري كي نسبحك كثيرا ونذكرك كثيرا انك كنت بنا بصيرا. قال قد اوتيت سلك يا موسى. قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أسري وأشركه في أمري كي نسبحك كثيرا ونشكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. وقالوا لولا أنزل عليه ملك ولو أنزلنا ملكا لكني الأمر ثم لا ينصر. ولو جعلناه ملكا لجعلناه رجلا وللبسنا عليهم ما يلبسون. ولقد استهزئ برسل من قبلك فحاق بالذين سخروا منهم ما كانوا به يستهزئون. قل سيروا في الأرض ثم انظروا كيف كان عاقبة المكذبين. قل لمن ما في السماوات والأرض قل الله كتب على نفسه رحمة ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه الذين خسروا
Nítira tó ṣe pé àrírú ẹ̀ ọ̀rọ̀ ni àmọ́kò sọ̀rọ̀ tó dà bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ ṣáájú àtìlẹ́yìn ọlọ́run ọba adékíọlá onízọba nílùú wa muhammad níbi tí a sùn sí lánàá ni pé báwo lọ́wọ́ bá sọ tíra kalẹ̀ bóyá nẹ́bíwá mọ̀hámà bí kèrè tọ́ sínú àgàkọ́ sínú dákàndákan ọmọ lọ́wọ́ bá ìbò sí ń tọ́ lè wí ìdáhùn gbèrè rí òwú náà ni pé ìní àṣà ìlà ṣíṣirò mọ́bí ó ní dá ni wọ́n pè é kẹ̀rẹ̀ yóò tún wá dákẹ́ fàlẹ́bí wa muhammad wà bá dúró lọ́wọ́lá ń sí láàrin mọ́lẹ́kù wà lọ́wọ́ àǹsálínà mọ́lẹ́kà lábùdíyà Màláìkà àwọn yóò wá dúró lẹ́bẹ̀rẹ̀ ànábì yóò wá máa jẹ́rìí ọ̀rọ̀ rẹ pé ọlọ́run ọba ló rán ọ. Ọlọ́run ọba bá lè kí ọlọ́run mú ọlé sí i pé. Àlọ́ àǹsálínà mọ́lẹ̀ká làkúrí alẹ́ amúrú dùn máa láyò sọ̀rọ̀. Ọlọ́run ní bàbá ti ṣe bánì tó bá ti mú aṣọ màláìkà kalẹ̀ làkúrí alhàmùd. Kò sí tí ó padà gbẹ̀yìn ẹ̀dẹ́ bá tó padà pọ̀ làkùdíyí aláhàmùdù á pààyàn rẹ ni ìdájọ́ ọlọ́run ló tẹ̀lé ó ti wà bẹ́ẹ̀ fáwọn ànẹ́bí ọlọ́run ìjọ tí wọ́n ń sọ ẹ padà sí súrọ̀tò lè má ìdá níparí ẹ̀ nígbà táwọn àwọn ìjọ ìsá tí wọ́n ń bi léèrè pé ìjọ ọlọ́run ọba rẹ lè sọ mọ́ ìdá kalẹ̀ fún wa. Ọlá ìsà kúnà Màríyá máa láhùn rọ́bà náà. Ká kò sí ìdẹ́rẹ̀ náà padà sókè rẹ̀. Ìjìkọ́ àlàlẹ̀ àwárí yóò yá ìsà kúnà Màríyá máa. Ìsà kúnà àwárí yóò nà náà máa bọ̀. Àníyá sátí rọ̀kúnká yóò sí láàrin. Ti dé torúkọ̀ ló pè ní àtàmàlà àǹbíyá ẹ̀. Ìtọ́lọ̀ ọba ló gbàgbé lánàá ọ̀rọ̀ ti jọ́ya pé bá a ti ń pa àwọn kọ́rinù kan rẹ̀ láàtún mọ́ àwọn kọ́rinù míì wá. Àwọn nípa wá fi wọ́n bèèrè tábà fi sọ màláìkà kalẹ̀ fún wa lákùdí yàrá hàmùrù. Á pa àwọn náà rẹ̀ ní ọjọ́ máa fi padà bọ̀. Nítorí pé àwọn tí wọ́n ti béèrè bẹ́ẹ̀ ló jẹ́ lọ sí lọ́sọ́rọ̀ tó lè má ìdá ọlọ́run bá ń sọ níbẹ̀ àwọn àwárí ìlú náà ń sọ fún wọn fún ànábì yìí sá ipé àlìyẹsẹ̀ ti rà búkà. Ayọ̀dá zila. Ìjọba ọba rẹ lágbára láti sọ̀kalẹ̀ fún wa máa ìdá tẹ̀mílẹ̀ sàmáì láti sọ tébùrù tó ṣe pọ́njẹ ọmọ bẹ́ńbẹ́ á jẹ níbẹ̀ á sì yó níbẹ̀ á kún kẹ́kẹ́kẹ́ níbẹ̀ náà. Kọ́ àlàtàkù lọ ra nǹkan tó mọ̀ mí ní. Ọlá ẹ̀bẹ̀rún ọlọ́run ọba yín kò tún mọ mi ní tó bá nábì yìí sá ti mọ̀ pé tẹ́ ẹ bá fi bí ọ̀rẹ́ kọ́ lọ́wọ́ mú mẹ́lẹ́kù wá sọláyà tó tẹ̀lé. Kò ní lọ rí ìdù àǹtà kúlẹ̀ mí ní yá. Wájá ti máa ń náà
qulubuna mabo wa na'lamu qad sadaqtana wa nakuna 'aliyya ila shahidin mabo aya to mutele ha qala isa ibn maryam allahumma rabbana anzil 'alaina ma'idatan min as-sama'i تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وأرزقنا وأنت خير sorrow.
òun náà wọ́n mọ bá wa sọ̀rọ̀ yóò mọ jẹ́ rí rẹ wọ́n láwọn ọba ló ràn àwọn náà ó sì rí nífẹ̀ẹ́ tètè báyìí tá a bá tilẹ̀ lélẹ́yìn wọn á gbà. Ọmọnìyàn ò ní agbára tá a lè fi rí màláíkà. Èmi wa gbé láti rí àwọn màláíkà. Ẹ̀wọ̀ ọlọ́run ọlọ́run fẹ́ràn ànẹ́bì gan. Ọkùn ànẹ́bì lórí iṣẹ́. Ọlọ́run tá a wí yìí wọn ò lágbára agbára wọn. Ìta lè pè ní ìrìnà wọn kò lè rí màláíkà. Torí pé ìmọ́lẹ̀ ni. Tí wọ́n bá fi rí tí wọ́n bá rí àwọn ọlọ́run ọyá ìyá àtún tún màláíkà ń jarò láàfin dé ìmọ́lẹ̀ ara rẹ̀. Nítorí pé nábìjí ó yẹ wa pé ń jọ tí ànẹ́mìwá muhammad ń bẹ ní gàrúlì hiráì náà. Ẹjọ́ tí màláíkà lọ bá nábì mú gangan nínú gàrúlì hiráì. Kọ́lá ọ̀ṣù kọ́lá màlíkù ìkìrá. Ọba bá nábì pé ìkìrá ànábì ọ̀gbàlejò bẹ́ẹ̀ rí. Ànábì ní ètò bá mi ń jọ́nà ní ètò bò mí nímọ́lẹ̀ ni. Ó bò mí ó dẹ́rù bà mí. Ó fi ilé àkọ́kọ́ pé ìkìrá ìrìn ànábì kà ànábì kì máa àkùrọ̀. Kọ́lá ọ̀ṣù lọ́lá ìṣẹ́lẹ̀lá wà lè mọ̀ sálámà. Fàtọ́ni àtàbàlágà mi ní àjáde. Fún máa rí sálà ní fàkọ́lá ìkìrá. Fàkúlì túmọ̀ ànábì kọ́ rí. Ànábì ni mo gbọ́ fún màláìkà tó wá bá mi ń jọ́nà pé. Ànábì kọ́ rí. Kí ni mo mọ̀ ẹ́yìn mọ̀ gẹ́gẹ́ tí ń ka ọkàn ní ìtaní? Ó ní ṣùgbọ́n bó ti sọ kalẹ̀ pẹ̀lú ìmọ́lẹ̀ òun nínú gàrúlì ìráyè tó kà nẹ́bì mọ́. Jìnnìjìnnì rẹ ti bo ànẹ́bì. Ìtọ́jú ànẹ́bì ó tún lè withstandi ẹ̀ díẹ̀. Á débẹ̀ àhá ẹ máa bọ̀. Fàáṣà ní fàátọ́ ní sáàní àtà. Fún babalaya mi ní àlìjáde. Ọ̀rọ̀ tó sọ fún mi lẹ́lẹ́kẹ̀jì pé ànẹ́bì ká. Ẹrú ni ẹjẹ́ rẹ̀ ń nà. Ó tún mú mi pé kí ni kí n kà sẹ́. Tóbi lórí ẹlẹ́kẹta. Tóbi lórí ẹlẹ́kẹta tó kọ́ sọ fún mi lẹ́. Náà lẹ́bi kọ Yorùbá, náà lẹ́bi kọ Èbó, náà lẹ́bi kọ Spanish. Gbogbo nǹkan lẹ́mọ̀ bí kọ yóò sì máa kọ́. Ọ̀rọ̀ ilé mi ni mo ṣe bẹ̀, èmi ni mo fi màmá débẹ̀. Àlámàlì ń sáànà máa lámú yàrá. Ọ̀rọ̀ lẹ́mi tí mo fi ń mọ̀yàn máa lámú yàrá. Má
nínú yàn máa lẹ́nu yá dẹ̀mù ètẹ́ dàgẹ́ òmà bóun mọ̀ ọlọ́run bá láàmú fi mọ̀ yóò sì máa sọ yóò máa bọ́ sójú bẹ́ẹ̀ náà mọ̀. Wọ̀rọ̀jẹ́ rasúlù láyé sallálláhu àlẹ́yìn wasallam. Anábì wa kúrò lọ́kì kàtọ́ anábì dárí lọlé. Bírọ́ kí bí buhari yìí ó dà. Lẹ́ni tó yẹ pé ọkàn ẹ̀ ò balẹ̀ ìsà ń gbẹ pẹ̀pẹ̀pẹ̀. Lọ́hálọ́lá sọ́ọ̀dì sẹ́yìn dẹ́tù Khadija. Anábì wa wọlé ó wọlé. Lọ́bì jẹ́ pé gbogbo ẹni tí ò bá níyàwó lé yóò lágbára díẹ̀. Oye ẹni tí ó bá níyàwó bíi ti wà yìí. Sẹ́yìn dátù Khadija bintu Khuwailidi. Ọdẹ ọba ẹ̀wọ̀ rẹ̀ nínú ilé ọ̀hún náà ni Khadija. Ọmọ Khuwaili ọ̀hún sọ mọ̀ pé. Sẹ́mi ìlú ni. Wọ́n lè dá sọ bòmí. Torí pé òtútù ti mú ànẹ́bì tí ń gbọ́n. Sẹ́yìn pé tí ò rí rí lórí. Màláìkà tí ò rí rí láwọn ẹni yóò wá ń bèrè. Ipá wọn fẹ́ rí màláìkà. Anábì ọlọ́run gan lórí òun ti ń gbọ́n náà. Àfọ̀sẹ́ mi ló rù àjá àsọ́bà ni òun. Ọlọ́dàsọ̀bọ̀ tẹ́ tó pẹ́ ara nẹ́ni wá sílẹ̀. Wà á bára ha àyàbárù. Anábì wa ń fún Khadija ní òrùpẹ́ tí mo bá pàdé rè. Lọ́kọ̀ọ́kọ́ lẹ́lẹ́kọ́ ní àṣẹ ètò aláǹdàbùsí. Ó ní ẹ̀rú bà mí. Àṣẹ ètò aláǹdàbùsí. Àṣẹ pé èèyàn bá dé bí ẹrù. Ẹ̀rù ó fà. Ó sì ọlọ́run jẹ́wọ́ fún ìyàwó ẹ̀. Pé ń dà mo rí i. Tí mo lẹ̀ wọ́n pò mí. Jìnnìjìnnì wọ́n pò mí púpọ̀ náà. Fọ̀kọ́ láti àdí ìjẹ́tù rọ̀dí aláhùn tààlà ni ha. Wàyí à tààdádù sífàtù wàkàlákọ̀ láhùn àti. Rasulúlá yàtì kàlá wàláyé láyà sí kàlá àbàdà. Láyù sí kàlá àbàdà. Ó jẹ́ ànábì ìyàwó ẹ̀ ni wọ́n fi lọ́kàn balẹ̀. Pé ànábì wa màmá. Láyù sí kàlá. Ọlọ́run ní ṣe ń tí ò dáa fún ọ. Nítorí pé òun ti mọ̀ pé màláìkà lànẹ́bì rí. Ìwà ọ̀dà sọ lànẹ́bì, ó ní pé tó bá ṣe pé àlìjẹ̀nú ni. Pé àlìjẹ̀nú ló kọlù. Tó bá tún rí òhun obìnrin yóò dúró. Ànábì ó wà lórí pé ń gbẹ́ pìpìpì bẹ́ẹ̀. Ìwà ọ̀dà wá débi kó rí òhun obìnrin tí ò rí mọ́. Gbà wọ́n ti gbé. Láyù wáyì àbàdà. Ọlọ́ọ̀bọ̀ ní sí aláburú láyé rẹ̀ níbi wa Mọ̀hámà. Iná kalá tẹ̀sí lò rọ̀ yí mi. Náà. Wàtá Amalukulu. Ọba lọ bẹ́ẹ̀ ọ̀bàdà tí ó yẹ fẹ́ wa pé kò sí tó jà níbi ó lè gbà á dúró. Bó ti rí òun náà kò sí tó jà níbi ó lè gbà á dúró ju pé ọlọ́run bá ti sọ pé àlẹ́mù náà sẹ̀rẹ̀ aláka sọ̀dẹ̀rọ̀kà. Àlẹ́mù náà sẹ̀rẹ̀ aláka sọ̀dẹ̀rọ̀kà. Wà á dọ́nà àǹkà wíṣíràkà. Àlẹ́bí àpọ̀lọ́kà sọ̀rọ̀. Wà á fà náà láka sìkìràkà. Sọ̀dọ̀rọ̀kà àwọn ọlọ́run ọba sísá àwọn ọlọ́run lágbá igbá ìyàrá ànábì láàyè. Wàwàdọ́nà àǹkà wíṣíràkà. Níbùrọ̀ ni mi lọ́dọ̀ rẹ̀. Alẹ́dì àǹkọ́ ọjà sọ́ràkà. Wọ́n àfáànà ìlàkà síkẹ̀rọ̀. Láti gba igbá ìyàrá ànábì láàyè á ti mọ̀ pé ń tọ́ ọmọ bá pàdé nù. Ṣọ́jú rí àkọ́kọ́ náà kọ́kọ́ ṣe fún rí ànábì náà ni pé kọ́ rí nǹkan kó má lè kó pàyàbá o. Ní tó lè kó pàyàbá rẹ̀ àti mo kó. Fàyínà máa lè ń sí ìṣòro. Aláàmúnáṣẹ́ aláka sọ̀dẹ̀ràkà. Wàwá dáná àǹkà wíṣíràkà. Ìdáhùn ni ó rí tí ó dákú. Ọlọ́run náà
ti yanju e fun anabi aha awon do ma na tawisira ka alladhi an qada sa alam nasralaka sadraka alam nasralaka sadraka wa wadana an tawisiraka alladhi an qada sa Yetaraka ala tatara be la fi gboko re anabi ga ere ti mo ti lo ni pe olorun oba ji oye wa ninu aya tanka ama ti no aya possible mi pe polu wa kalu ala la unzila alayhi malaku wa la anzalina malaka la kudiya la amru thumma la malaika kale fun wa ma ba so kale ko sin ta woro won bo se lakudiya la amu idaja woro won bo tele ni summa la yunzurun awara won ba o sin ni lohun lara mo laye aka won ko lori le aye ni aje pe awara ba ba le ki ola insalaye aya yi fun wa kale mo pe awa kederi ti anwi yi awu lai le kafirun wa hon are ama omu are yi minal kufuri bi wa ba mbe lori ti wa kontolo lelo lori una be de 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 awa ron agoro so malaika kale ta ba bi so kale lakudiya le amuru zumma la yunzuru lakudiya le amuru bi halakihim inta se ni pe a pa won re ele ma gbagbe bi ti mo so fun pe ile pe olorun ba ti ji oye wa pe aliuma nabi igba nabi ti de ohun oni pa won aliuma re re ma lọ́wọ́ ọba ò fi gbà láti sọ màláìkà kalẹ̀ fún wọn àti kágbára wọn ò gbé láti rí màláìkà ọlọ́wọ́ bá wọn tẹ̀síwájú náà yà ń pé wàdá. Wàdá ọjà nínú ọ̀hún padà kan lájà nínú ọ̀rọ̀jù náà wà lálàbá síná alẹ́ yìí máa yẹ sọ màláìkà kalẹ̀ fún wọn. Lájà nínú ọ̀rọ̀ jù náà. Ọ̀rọ̀ ní bàá bá gbé wá tí wọn ó lè bá gbé lájà àlìná ọ̀rọ̀ jù láàyè. Ṣé ẹgbẹ́ kò ṣẹ̀ṣẹ̀ dá? Lájà àlìná ọ̀rọ̀ jù náà. Ọ̀rọ̀ ńlá yìí màláìkà ń padà á ṣẹ̀ṣẹ̀ sọ́dọ̀kùnrin ni. Wala labasna. Wala labasna. Bàbá ti wá yí padà tó tún dọkùnrin òun náà tí ò jẹ́ màláìkà náà. Àwọn onírúurú onírúurú tí wọ́n wà òun náà wọ́n tún padà sí nítorí pé ọkùnrin ni wọ́n máa rí onírìnírì màláìkà. Agbègbè lọ́tà gbẹ́nà màlá àtìbọ́kùnrin ni ìwọ́n náà lójú bíi tiwa ìbí ń jẹun bíi tiwa ìbí ń sọ̀rọ̀ bíi tiwa. Yánú rújú tí wọ́n wà òun náà rí àlẹ́ wọ́n náà wọ́n wà. Wọ́n lára bá síná alẹ́ yé máa yẹ níbi sọ. Ọba àwọn ti ṣètò wa ọmọnìyàn ó máa gbé pẹ̀lú ọmọnìyàn àlìjẹ̀nú ó máa gbé pẹ̀lú àlìjẹ̀nú
ẹranko ma gbé pẹ̀lú ẹranko gbogbo ẹranko náà wà kọ́ ní gbé pẹ̀lú ara wọn. Àgùntàn ó máa rìn pẹ̀lú àgùntàn. Ewúrẹ́ ó máa bá ewúrẹ́ se. Ẹkùn náà ó ní jọ tí wọ́n máa bára wọn se. Ìkòkò náà yín ẹ̀ lọ wò bọ́nà ti tó gbogbo ẹ̀ lọ. Ọlọ́run nítorí pé a ti ládéhùn fún kálukú ó ti di ọmọ gbé. Tẹ́kùn bá wá bọ́ sáàrin àwọn èèyàn báyìí. Ṣẹ́gbọ́ ọmọ nìyí ó dààmú o. Wọ̀lá ọjà nínú ọ̀hún mọ́dàkà. Súnmọ́ nítorí pé ṣe wọ́n léèyàn síra wa. Bí ìbá ṣe ti security. Tí ìbá ṣe ti security. Ẹ bá pẹ̀lú àwọn gómìnà wọ́n gba gómìnà mí ní ojú. Torí pé èèyàn bíi tiwa náà ni. Ọlá sọ̀rọ̀ bí ìbá ṣe ti security wọ́n fún lẹ́sìn wọ́n kì pẹ̀lú pẹ̀lú bàbá rẹ̀. Kó bàbá rẹ̀ bá dárìn. Tí ìbá ṣe pé wọ́n káwọn èèyàn tí ọ̀la àwọn èèyàn gba ní ojú. Wà lọ́jà nínú ọ̀hún. Ọlọ́run àgbà ṣe bíbí ọmọnìyàn pẹ̀lú ọmọnìyàn. A ṣe bíbí ẹranko pẹ̀lú ẹranko. A ṣe bíbí àwọn mọ̀láìkà pẹ̀lú mọ̀láìkà. A ṣe bíbí àwọn ẹyẹ láàrin ara wọn. Kò wá ní dàrú. Ẹni bá dàbà lẹ́yìn àdán. Ẹni gbọ́dún fèrè lẹ́yìn ẹyẹlé. Ẹni bá ẹ̀gá níbi ẹ̀gá bá ń gbé ẹni bẹ́ yẹmí lórí igi ni. Wà lọ́jà nínú ọ̀hún padà kan. Lájà nínú ọ̀hún lọ́jọ́ náà. Ọlọ́run ọmọ ẹgbẹ́ bá má tiẹ̀ sọ mọ̀láìkà kan lẹ̀ wá. Fún wọn bí wọ́n ti bẹ̀rẹ̀ o. Lájà àlìyàn ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni. Ẹ̀yàn ni ọ̀sẹ̀ dẹ̀ díẹ̀ tí wọ́n fi lè rí bá gbé. Ẹ̀yàn láìka bá dàrin yìí. Ìmọ́lẹ̀ lára mọ̀láìka gbogbo yé wa. Gbogbo yé wa. À nílè rí náà rí. Kódà Anábìwá Màhámà. Bí ìbá ṣe dọ́rọ̀ ti gbé kú ọba Anábì lànábì fi ń rí. Síbẹ̀ náà ga Anábì gẹ́ máa lára níjọ́ àkọ́kọ́. Ọwọ́ sẹlẹ̀ níjọ́ kan wọ́n lànábì ń bẹ níjọ́ kan. Àlejò kan wọ́n bá Anábì. Àwọn sàábà láwọn ń wo àlejò ni. Ìròrí rẹ̀ dúdú. Ó wà nínú aṣọ funfun. Àdìsí tá a kọ́kọ́ máa kà ni. Àlámú àrò àléhìí àtàlù sọ́fà. Ara àwọ̀ wọ nìyí. Àrò rí kan pé ní àjò ní ti ń bọ̀ lára ẹ̀. Àrí tó ní rí àjò ní. Bàbá sí lẹ́dí àlùkò àti ìdílé rẹ̀. Ọjọ́ kọ́lọ́dà nẹ́bí ó fi ekun rẹ̀ méjèèjì. Ó fi kan ekun ànẹ́bíwá Màhámà. Ọjọ́ náà fi kan tàbúkàrì. Ẹni ó tó gbà náà ló fi kan ó. Náà ẹ̀hẹ́. Pàpọ̀ ọ̀là àbí. Àwọn bí ànábì léèrè. Ìwọ́n ń bí ànábì léèrè nípa ẹ̀sìn. Má ànábì bá ti wá dá lọ. Àwọn náà ni ó tó wá bọ̀ wá lẹ́yìn pé sọ dákítà. Yá rọ̀sùn lọ́lá. Àwọn àwọn ṣe mọ̀. Òun náà ní ń béèrè béèrè. Ànábì ń fún lẹ́sìn. Yóò tó wá bọ̀ pé sọ dákítà. Odóró lọ sọ. Ọlọ́wà lọ sọ. Àwọn àbí ànábì léèrè kí a àríwé eléyìí ló wá òun náà ní bí ọlẹ́rè òun náà ní bọ́ bá ti dá ọ̀rẹ́ rẹ̀ lọ fọ́sọ̀ dákẹ́ àròsọlẹ̀ láì ta ló tọ̀ ọ̀hún ànábì ní jìbìrì nínú. Àwọn ọmọ bá dà á kí ẹ lè láǹfààní àti rí lọ́wọ́ ò fi dá láwọ̀ èèyàn. Ẹ̀mí yẹn lánàá máa ṣe bẹ́ẹ̀ wà ní ìyàn. Pé ẹ̀rọ ọba ló máa mà ṣe bẹ́ẹ̀. Ó rọ̀ ọ́ náà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ nígbà tí wọ́n pé nípa áróta àti máróta. Ẹ̀rọ báwọn náà ò wá ní mọ̀láìkà gedegbe. Ọlọ́run bá àwọn náà ó gbé àwọn náà dìde. Rajulan ọkùnrin ni ó ṣe wọ́n lóbìnrin o. Ọlọ́run ò ní ṣe mọ̀láìkà lóbìnrin. Àwọn méjèèjì jọ́nà. Ọlọ́run bá gbé àwọn náà dìde. Wa ma àrùtà. Ọlọ́run bá sọ àwọn náà ibi tí mo lọ kọ́. Wà lọ́jà nínú ọ̀hún mọ́dàkà. Lọ́jà nínú ọ̀hún lọ́jọ́ náà. Àwọn mi máa bá gbé mọ̀láìkà dìde tí wọ́n bẹ̀rẹ̀ fún. Lọ́jà àdìyẹ ọ̀rọ̀ jùlẹ̀.
ọkùnrin náà sí bá a bá tún ti wá gbáwé èèyàn bó lára láwọn ará bí anábì ọmọ wọn ní bá. Ẹnìkan wá níbi kan tó jìnà lànàbí wá ń pè fún wa ní Malaika. Mọ́rọ̀ tánà ti rínu. Ṣé wọ́n máa wọ́n lọ́dá gẹ̀bẹ̀rí òun ló ní gẹ̀bẹ̀rí? Àwọn ni màá bá ṣe bẹ́ẹ̀ wọn ò ní gbà náà. Wà lábá ní sùn sí àbírùn sún ní ìmí ọgbàgbọ̀n ní ká. Àwọn òjíṣẹ́ ìrẹ́ àdáyé mọ́ ìjẹ tí wọ́n yìí ó ẹjọ́dọ̀ àmìsí ọlọ́kàn. Àwọn ẹni ṣáájú náà wọ́n fún wọn sí. Wọ́n ti fọ àwọn èèyàn lánàá náà ṣe yẹyẹ. Kò sẹ́ni tí ó débì kan tó máa nílẹ̀ Ádámù ní dá yẹyẹ rẹ̀. Ọ̀rọ̀ ni ò ní fa sọ yẹyẹ sí la. Bọ́lá ọ̀bá ti wá fa sọ yẹyẹ sí yẹn la. Ìwọ mọ̀ wulẹ̀ wo kó wọ́n fi ó ṣe yẹyẹ. Fa'akabihi ma kanu bi yastasi'un. Wọ́n bọ̀ wá jìyà rẹ̀. Àwọn ni wọ́n bọ̀ wá jìyà rẹ̀. Wọ́n jọ àwọn àfọ́ ní Tawzir. Wọ́n ní ọlọ́wọ́ ọba tí sọ́wọ́ ànábì pé látàza níyà Muhammad. Ìrẹ́ ànábì má banú jẹ́ o. Ìwọ́ òun ló ran, òun ló kún. Ó ní ànábì má banú jẹ́. Lámà sọ àbákà mi ka omi ka. In táwọn àjọ rẹ ń ṣe sí ọ àwọn ará ilé yín àmọ̀lẹ́bí rẹ. Ọ̀làdúgbò. Aráàlú yín. In táwọn ṣe tó ń kálukú wọn náà láàdọ́sàn ẹ má banújẹ́. Ọwọ́ ní ànábì wa Muhammad. Nítorí pé ìṣesí gbogbo ẹni yóò wù tí ń bá ń pèpè lọ sójú ọ̀nà ọ̀la àgbàwọ̀n kasa látakò rẹ̀. Wọ́n bá ti rí alátakò àṣepẹ́sẹ́ tọ̀ ń jẹun ọlọ́run fọwọ́ sí. Ọmọ ìbánu ni ọgbọ́dọ̀ alátakò lẹ́nu iṣẹ́. Déwọ̀n ọlọ́run ni ọba bẹ́ẹ̀ dìde pé máa jí sí òdodo àwọn kan máa takò ekinni ń wí. Ẹ má dáná jàre kí ni sọjàre. Wọ́n nìkan ní ọkọ̀ ṣe wá sí ní agbọ́ tí máa máa rí ni. Ọlọ́run ní ìṣe kan ọ̀sà ni. Wà lábá ní sùn sí àbírùn sún ní ìlú Kọ́blíkà. Fàákọ̀bí lè ní ìlà ṣàkírùn mí ní òun. Máa káàánú òbí yẹ̀síta sí o. Ó ní gbogbo ya àwọn tá a wá ìtọ́ jẹ́ àlìmọ̀jà ìdín. Fi ṣẹ́bi ìlìhì. Tí wọ́n jẹ́ olùpìn ẹjú pẹ̀lú òdodo sójú ọ̀nà ọlọ́run ọba. Ayẹ̀ni àlẹ́ ọmọlẹ̀ àzá mílẹ̀lẹ̀ àdá ìhì. Dẹ́dẹ́ àwọn ọ̀tá ọ̀fà burúkà wọ́n. Pẹ̀lú àti jí sí ọlọ́run tó yẹ pé lórí òdodo ni. Ọ̀tá ọ̀fà burúkà o. Kódà nínú àwọn tẹ́ ẹ jọ ń bẹ. Nínú ẹ̀sìn náà ẹ̀sọ́ nìkan ni wàhálà tí ẹ ti pọ̀ jù. Àmì ẹ̀sìn kankan. Ànábìwá Muhammad má banújẹ́ sì má jẹ́ pẹ́rẹ́ ànábìwá Muhammad nítorí pé àwọn tó ṣáájú rẹ̀ ànábì náà wọ́n ti ṣàìdá sí wọn bẹ́ẹ̀. Wọ́n ṣàìdá sí Musa. Wọ́n ṣàìdá sí ànábì Isa. Ànábì Isa tó tiẹ̀ jẹ́ǹtù ó ti jẹ́ǹtù tóun náà wọ́n tó dà láàmú. Ṣé pé mo wé tiẹ̀ wọ́n ló gbé wá gbọ́ létí ọyẹ ọ̀tún.
they are going to do well. ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال ربي أرني أنظر إليك قال لو تراني ولكن انظر إلى الجبل فإني استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دكا وكرى موسى صعيقا فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول
òkúta lọ́lọ́ ni ó máa rọ̀ láwọn lórí. Wọ́n ní àkáfá ẹni tí ò sí ń lé tó roko.